share. A kí ẹ̀yin wa tí ń wò wá. Mo kí ọmọdé bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà. Mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin lónìí wípé Olódùmarè yóò wà pẹ̀lú wa. Mo kí gbogbo wa wípé lónìí adùn ayọ̀ ìdùnnú òun náà ni yóò máa jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Láṣẹ Olódùmarè aburú kò ní tọ́ sí ẹnìkọ̀ọ̀kan wa lónìí. Gbogbo wa pátápátá òun lájọ ní àǹfààní àti oríire lónìí. Ọlọ́run Elédùmarè yóò máa ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ títí tẹ ẹnìkọ̀ọ̀kan wa lónìí. Orúkọ tèmi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Omoboriowo Ayékòjọ́ òun náà ni èmi jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Lónìí gbogbo wa pátá mo fẹ́ kẹ́jẹ́ kájọ ṣe ètò yìí torí pé ètò kájọ jẹ àǹfààní ń bẹ ni. Ètò tí gbogbo wa tájọ rí ẹ̀kọ́ kan tàbí òmíì torí àjọ kọ́ níbẹ̀ ni. Ètò tí yóò jọ ṣe àǹfààní fún èmi àti yín ni. Ètò tí èmi àti yín tí àjọ fi ìfẹ́ àti ìdùnnú àtayọ̀ tájọ fi gbádùn ẹ̀ ni. Ètò tí èmi àti yín tí yóò jọ ṣe wá ní oore ọ̀fẹ́. Kí ni àkọlé ètò tòní? Mo pe àkọlé tòní mo pè ní òye. Mo pè é ní òye. Kí sì ni tí à ń pè ní òye? Kí ni tí òye gangan? Kí ni tó túmọ̀ sí? Kí ni òye? Kí ni tó yẹ ká wò pẹ̀lú òye? Yorùbá wọ́n máa sọ wípé òye báyìí òun náà ni àwọn àgbà ni wọ́n máa ń wò. Yorùbá wọ́n ní òye òun náà ni àgbà ni wọ́n máa ń wò. Màá rọ gbogbo wa pé ẹ bá mi ṣètò yìí, ẹ jẹ́ kí àwọn tí ó yẹ kí wọ́n wò ó, tó yẹ kí wọ́n rí gbọ́, tó yẹ ká jọ gbọ́, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n bá wa gbọ́, kí wọ́n sì bá wa tẹ̀lé. Pé kí ni tá à ń pè ní òye? Kí ni Yorùbá? Kí ni tí ń jẹ́ òye nílẹ̀ Yorùbá? Kí sì ni ìtumọ̀ òye nílẹ̀ Yorùbá? Tí wọ́n bá sọ pé ó yẹ kéèyàn ní òye, kí ni tí wọ́n ń gbìyànjú àti sọ? Yorùbá gan wọn máa sọ̀rọ̀ wọn ní òye báyìí òun náà ni àgbà ni wọ́n máa ń wò ẹ̀rí ọ̀rọ̀ àgbà ni wọ́n ní òye báyìí òun náà ni àgbà máa ń wò. Ìtumọ̀ òye yìí àti tí òye yìí àti tó túmọ̀ sí àti tó jámọ́ àti tí gbogbo wa tájọ máa jọ pé òun náà ni wípé òye báyìí òun náà ni àgbà máa ń wò fi sọ̀rọ̀. Àgbà ò kì í dédé sọ̀rọ̀. Àgbà ó jókòó, wọ́n ó ronú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Wọ́n ó wo òye àti tí wọ́n lè rí ńbẹ̀. Wọ́n ó wo kí ni tí ọ̀rọ̀ yìí kí ni tí yóò bí. Wọ́n wo ìpilẹ̀ṣẹ̀ àti ibi tí ọ̀rọ̀ ibi tí ó ti ń bọ̀. Ó náà ni ìtumọ̀ eléyìí tí àwa náà tí à ń ṣe yìí pé òye báyìí ó náà ni àgbàlagbà ló máa wò pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Kóòtù Òjìrè àti ń taari àti tó ń ṣẹlẹ̀ yìí kí ni tó yẹ ká ṣe. Òye ló yẹ ká wò. Òye gangan tó jẹ́ òye tó yẹ káwa gan wò ó ní ó yẹ ká wò pé kí ni ibi tá à ń lọ, níbo gangan níbi tá à ń lọ, níbo la dé dúró, níbo ni ìran Yorùbá, níbo la tún tẹ̀ síwájú, kí làwọn tó ti ṣẹlẹ̀ ṣáájú, kí làwọn tá a bá nítàn tí a lè sọ pé bóyá wọ́n sọ pé tọmọdé ò bá bá ìtàn dandan ni kí irú ọmọ bẹ́ẹ̀ kó bá àrọ́bá. Yorùbá sì ní àrọ́bá tá ń wò yìí òun náà ni bàbá ìtàn. Àrọ́bá tá wá ń sọ yìí òun náà ni gbogbo wa ńlá wa ń tẹ̀lé lónìí. Àrọ́bá yìí òun ni èmi àti yín òun náà ni à ń gùnlé lónìí tí gbogbo wa tá a fi ń ṣe ohunkóhun tí à ń ṣe nítorí pé bàbá ìtàn òun náà ni wọ́n mọ àrọ́bá yìí sí ńlẹ̀ Kóòtù Òjìrè. Àrọ́bá ọ̀hún òun náà ni tí ó wà máa gbé wa tá a máa fi sọ lónìí. Àrọ́bá ọ̀hún lohun tí ó máa mú wa tí a máa fi sọ lónìí. Àrọ́bá ọ̀hún lohun tí ó máa jẹ́ ohun tí èmi àti yín tí a máa sọ̀rọ̀ ń pẹ̀ lónìí torí pé ìtàn ni fún wa ó sì ti di àrọ́bá fún ìran ọmọ Kóòtù Òjìrè. Òun náà láà sì máa sọ ń pẹ̀. Òun náà láà máa wí ọ̀rọ̀ nípẹ̀ nítorí pé ó ti di àrọ́bá. Wọn bá sì ní àrọ́bá tá à ń wò yìí òun náà ni bàbá ìtàn.
bàbá ìtàn tí àrọ́bọ̀ ọ̀hún jẹ́ lónìí òun náà ni tí èmi àti yín tí a ó jọ máa pẹ̀kẹ́lù tí a ó jọ máa jomitoro pẹ̀lú ẹ̀ tí a ó jọ máa fi sọ̀rọ̀ lónìí tí mo sì gbà pé lágbára Ọlọ́run lẹ́kùn Olódùmarè gbogbo nǹkan tí a bá ń sọ lónìí Olódùmarè yóò máa fi yé wa Olódùmarè yóò jẹ́ kí ó máa gba etí ẹ̀rí ọkàn wa Olódùmarè yóò sì máa fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye eléyìí tí a lè máa fi sọ. Ohun tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìran Yorùbá níbo gangan la ti ń bọ̀ níbo ló yẹ ká wò nítorí pé òye báyìí òun náà ni àgbà máa ń wò òye ọ̀hún tó yẹ ká wò òun náà ni wípé ǹjẹ́ ìran Yorùbá ǹjẹ́ a níbi tá a ti ń bọ̀ bí ǹjẹ́ ìran Yorùbá ǹjẹ́ àkàntí ẹ ti gbé nǹkan rere ṣe ṣáájú àkókò kí wọ́n tó dà wá pọ̀ ní 1914 gẹ́gẹ́ bí ti amalgamation lè tí wọ́n fi so wá pọ̀ ǹjẹ́ ìran Yorùbá ǹjẹ́ àkàntí ẹ ti tẹ̀síwájú ǹjẹ́ àǹfààní kan wà tí ìran Yorùbá tó ti ṣe ṣáájú ìrankíran ní àgbáyé kó tó di pé wọ́n wá dà wá pọ̀ ní ẹyọ kan ṣoṣo ǹjẹ́ a ti gbìyànjú ní ìran Yorùbá láti gòkè àgbárí kó tó di pé wọ́n kó wa pọ̀ ní ìran kan ṣoṣo ǹjẹ́ Yorùbá ǹjẹ́ a ti gbìyànjú láti jẹ́ aṣíwájú láwùjọ kó tó di pé wọ́n dà wá pọ̀ gẹ́gẹ́ bí ìran kan ǹjẹ́ ìyẹn Yorùbá ǹjẹ́ a ti gbìyànjú láti jẹ́ ẹni ìṣáájú láwùjọ kó tó di pé wọ́n dà wá pọ̀ gẹ́gẹ́ bí ìran kan ǹjẹ́ ìran Yorùbá ǹjẹ́ a ti gbìyànjú láti jẹ́ ẹni àgbà láwùjọ kó tó di pé wọ́n dà wá pọ̀ gẹ́gẹ́ bí ìran kan ǹjẹ́ ìyẹn ìran Yorùbá ǹjẹ́ a ti gbìyànjú láti jẹ́ ẹni gíga láti jẹ́ ẹni ìtẹ̀síwájú láti jẹ́ ẹni ìfọkàntán láti jẹ́ ẹni iyì láwùjọ kó tó di pé wọ́n kó wa pọ̀ gẹ́gẹ́ bí ìran kan ǹjẹ́ ìran Yorùbá ǹjẹ́ a ti fìgbà kan rí jẹ́ ẹni àpọ́nlé jẹ́ ẹni yìí ǹjẹ́ àkọsílẹ̀ ìtàn wà pé ìran Yorùbá ti ṣe nǹkan kan ṣáájú kí ẹnikẹ́ni ó tó ṣe nígbésí ayé wọn rí ǹjẹ́ ẹ̀rí wà fún lónìí a máa sọ nípa àwọn nǹkan tí àwọn èèyàn wa pàtàkì àwọn bàbá wa tí àwọn náà tí wọ́n ti gbèsè ṣáájú kí ìran Yorùbá kí wọn ò tó dé ṣáájú kí a tó mọ ìran Yorùbá níran ṣáájú kí ìran Yorùbá ṣáájú kí gbogbo wọn pátápátá kan tó mọ̀ pé ìran Yorùbá rẹ̀ kí ni ti Yorùbá kí ni ta ti gbèsè ṣáájú kí ìran kan kí wọ́n tó lè máa sọ pé ìran Yorùbá ò ṣe nǹkan kan rí ẹ máa gbọ́ lónìí àmọ́ òye tí mo fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ ò ní wípé ìran Yorùbá ó yẹ ká wòye ó yẹ ká wo òye síbi tí ọ̀rọ̀ ìran Yorùbá síbi tó ń lọ ó yẹ ká wo òye síbi tí ìran Yorùbá níbi tí à ń bá ìgbésí ayé ara wa fún alára wa níbi tá à ń bá lọ ó yẹ ká wòye síbi tí ìran Yorùbá síbi tí à ń da ojú ọ̀rọ̀ tí à ń dakọ ó yẹ ká wòye síbi tí ìran Yorùbá síbi tí à ń place direction wa sí lórí wípé a fẹ́ gba Yorùbá nation lórí pé a fẹ́ kí ìran Yorùbá kí wọ́n bọ́ kúrò lóko ẹrú lórí pé a fẹ́ kí ìran Yorùbá kí wọ́n jẹ́ ẹni yìí láwùjọ lórí pé a gbàdúrà pé kí ìran Yorùbá kí wọ́n jẹ́ ẹni àkọ́kọ́ níbi gíga ó yẹ ká wòye wípé níbo gangan níbi tá à ń lọ níbo gangan níbi tá à ń lọ níbo gan níbi tá a ti ń bọ̀ níbo gan níbi tá a ṣe fẹ́ dé ìran Yorùbá ti jẹ́ ẹni àpọ́nlé tó jẹ́ ẹni yìí tó jẹ́ ẹni ẹ̀yẹ nítorí pé nígbà tí àwọn òyìnbó yìí nígbà tí wọ́n dé wọ́n bá ìran Yorùbá níbi gbà tí a ti ń wọ aṣọ wọ́n bá ìran Yorùbá níbi tí ìran Yorùbá ti ń fi ọlá pàṣẹ wọ́n bá ìran Yorùbá níbi tí ètò ìjọba tí ó ti wà ní ìpele wọn ò bá ìran Yorùbá torí pé bóyá pé wọn ò kàwé pé wọn ò ka ọgbọ́n orí wọ́n bá ìran Yorùbá ti ń ṣe ẹ̀ṣọ́ ṣáájú kí àwọn òyìnbó yìí kí wọ́n tó dé ilẹ̀ Yorùbá àmọ́ dídé tí wọ́n dé látara wípé wọ́n tàn wá látàn àwọn bàbá wa wọ́n fi tí wọ́n ní wọ́n fi gba tí wọ́n ní kù lọ́wọ́ wọn òun ló fà á tá a bára wa níbi tá a bára wa yìí àpapọ̀ ohun tó padà wá ṣẹlẹ̀ yìí òun náà nígbà tí oníkálukú ń ṣe ìjọba tiẹ̀ lọ́tọ̀ nígbà tí àwa wà ní Western Protectorate tí àwọn kan náà wà ní North táwọn kan náà wà ní South àwọn wọ̀nyí wọ́n fẹ́ mọ̀ wípé òkè ọ̀nà wo ń lẹ fẹ́ gbà lẹ fẹ́ fi ṣe ìjọba tiyín tó fẹ́ dáa kí ni tí ẹ̀yin ní tó dáa ju ìjọba táwọn kan lọ àwọn tí wọ́n jẹ́ bí aṣáájú nígbà náà tí wọ́n jẹ́ òyìnbó amúnisìn tí wọ́n jẹ́ kọmíṣánná tí
tí wọ́n jẹ́ bíi tá a lè pè ní gọ́fúnà tí wọ́n ń ṣe alámòjútó lórí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí wọ́n dá sílẹ̀ torí nígbà náà tí àwa dúró sí South Protectorate orílẹ̀-èdè ni wá nígbà kan náà tí àwọn kan náà dúró sí Western Protectorate orílẹ̀-èdè ni wá nígbà kan náà tí àwa kan náà tá a dúró sí North Protectorate orílẹ̀-èdè ni àwọn wọ̀nyí orílẹ̀-èdè kọ̀ọ̀kan ni wọ́n pín sí ẹ̀yà mẹ́ta yìí àmọ́ nígbà tí Awólọ́wọ̀ ń ṣe ìjọba tiẹ̀ lábẹ́ àwọn tá a ti ń ṣe nígbà náà láwọn tí wọ́n jẹ́ pé wọ́n kóra wọn jọ tá a lè rí gẹ́gẹ́ bí kọmíṣánná gẹ́gẹ́ bí gọ́fúnà nígbà náà òun láti máa rí between 1900 sí 1903 nígbà tí ẹni tá a lè mọ̀ sí the High Commissioner of the Southern Nigerian Protectorate ẹni tó jẹ́ kí ni o High Southern Protectorate tó jẹ́ Sir Ralph Moore tó jẹ́ Ralph Moore òun ni ẹni tó jẹ́ pé olówà between 1900 sí 1903 nígbà tí Western Egerton tó náà jẹ́ ẹni tó wà ní ibi tá a mọ̀ sí Southern Protectorate tó tún wá padà tún wá jẹ́ ẹni ẹ̀kejì tó jẹ́ torí pé ẹ̀ẹ̀mejì òun náà ni òun ṣe gọ́fúnà tó tún padà jẹ́ ní 1906 sí 1912 láti 1903 sí 1906 again kó tó wá di wípé Frederick Loluga òun tó wá gbà ní 1912 sí 1914 bí wọ́n ṣe pín wa ní. àmọ́ kí ni àǹfààní nígbà tí wọ́n pín wa yìí tí wọ́n pín wa sí South West North kí ni ohun tí ìran Yorùbá kí ni ohun tí wọ́n gbé ṣe ìran Yorùbá tayọ ju gbogbo àwọn ìran tó kù lọ nígbà náà ìran Yorùbá wọ́n tayọ ju àwọn Ìgbò tí wọ́n wà ní Southern Protectorate ìran Yorùbá wọ́n tayọ ju Haúsá tí wọ́n wà ní Northern Protectorate wọ́n tayọ ju wọn lọ. ìtàn tá a fẹ́ gbọ́ lónìí ohun tó ṣe pàtàkì fún ìran Yorùbá tó yẹ ká mọ̀ díẹ̀ ni. Awólọ́wọ̀ ṣe ìjọba yìí láàrin 1952 or 1955 sí 1952 to 19 I'm sorry tí má ti gbàgbé ó dàbí ẹni pé from 1952 to 1959 sorry yeah gbogbo t'Awólọ́wọ̀ fi ṣèjọba yóò ju ọdún díẹ̀ lọ ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí wípé gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe sílẹ̀ lónìí òun náà ni tí àwọn ìjọba location 9 òun náà ni tí wọ́n padà wá ń lò lónìí gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe kalẹ̀ pátápátá t'Awólọ́wọ̀ fi sílẹ̀ òun náà ni tí àwọn ìjọba location 9 òun náà ni tí wọ́n wá ń lò lónìí. Tá a bá ń sọ nípa first television in Africa ànílẹ̀ Yorùbá Awólọ́wọ̀ lòun náà ni wọ́n padà wá sọ di NTA television wọn ò dá tiwọn sílẹ̀ kò sí tí ilẹ̀ Nàìjíríà sọ wípé àníṣe àbọ́líṣe léyìí àwa kírètì tiwa ohun tó jẹ́ ìran Yorùbá òun ni wọ́n gbà lọ́wọ́ wa yìí ohun tó ṣe kí ni o ohun tó jẹ́ ti ìran Yorùbá òun ni wọ́n gbà kúrò lọ́wọ́ wa kì í tún wá ṣe ìyẹn nìkan Awólọ́wọ̀ tún ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe kí ni o tó kọ́kọ́ dá yunifásitì sílẹ̀ lágbàáyé ní orí kódà ní South West òun ní àkọ́kọ́ tó yẹ pé yunifásitì ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tàn ká àwọn ìpínlẹ̀ àwọn ìletò tó wà ní Western region. Then tá a bá ń sọ nípa the first road láti Èkó lọ sí ìlú Ìbàdàn Awólọ́wọ̀ náà ni. Tá a bá ń sọ nípa stock exchange lónìí tó wá padà wá di Nigeria stock exchange lónìí ìran Yorùbá lónìí ní tí ìran Yorùbá tí wọ́n fi owó kòkó tí wọ́n fi ṣe ni. Tá a bá ń sọ nípa farmer nípa agriculture farmer Awólọ́wọ̀ lẹ́ni tó kọ́ gbé ń tà mọ̀ sí Oòduà farm sílẹ̀ lónìí gbogbo investment Awólọ́wọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère báyìí òun náà ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe kalẹ̀ fún ìran Yorùbá.
ṣùgbọ́n látàrí wípé mo fẹ́ jẹ́ kí àwọn bírọ́dà mi mo fẹ́ ká jọ rìnrìn àjò olófin jẹ́ pé nígbà míì kì í ṣe gbogbo èèyàn tí wọ́n bá jọ bí yín papọ̀ ńlẹ́jọ́ gbọ́dọ̀ rìnrìn àjò lé ayé kì í ṣe gbogbo àwọn èèyàn tí ẹ ní lọ́rẹ̀ẹ́ lónìí ńlẹ́jọ́ máa rìnrìn àjò gbèsè ayé ẹ̀ because ẹlòmíì tẹ́ ó bá bá rìn ó lè ṣe àkóbá fún ìrandíran ẹlòmíì tó bá rìn ó lè ṣe àkóbá fún ìwọ gan àti ètò gègàgbà torí pé n tó padà wá ṣẹ lónìí ó náà ni pé mo fẹ́ kọ̀wọ́ rìn pẹ̀lú àwọn Ìgbò mo fẹ́ kọ̀wọ́ rìn pẹ̀lú Haúsá òní tó padà wá ṣe àkóbá fún ìran Yorùbá lónìí. àkóbá ọ̀hún òní tó wá dé bá wa tó mú wá lómi kan báyìí tá a wá ń jàjà àti bọ́nú ẹ̀ ṣùgbọ́n tí ọ̀nà àti bọ́ gangan wá fẹ́ nira. orí níbi tá a bá dé yìí ọ̀nà àti bọ́nú ẹ̀ fẹ́ nira fún ìran Yorùbá ṣùgbọ́n lágbára Ọlọ́run mo mọ̀ wípé a padà bọ́ ń bẹ̀ torí pé Yorùbá wọn ni ó ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni a ò ní sín pọ̀ mú òkú ọ̀hún nítorí pé ohun tó ń ṣe ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ohun tó jẹ́ wípé ó gba àmójútó ó sì gba ohun tó yẹ ká mójútó ni. Yorùbá òye ní kẹ́ ẹ jẹ́ ká wò. Ọba Ìlà Ifá wọ́n dí ifá kan láàrin ọ̀sẹ̀ méjì síbi tá a wà yìí. Ohun tí ifá ọ̀hún sọ ni pé ogun ń bọ̀ tí yóò kó ìran Yorùbá ẹ̀yà míì yóò gbé ogun ja ìran Yorùbá. Gbogbo wa ńlá sì fetí gbọ́ kínní yìí ṣùgbọ́n a padà wá kọ́ tí n kú sí nítorí pé a mọ̀ wò ó gẹ́gẹ́ bí àwàdà a mọ̀ wò ó gẹ́gẹ́ bí eré a mọ̀ wò ó gẹ́gẹ́ bí n tí ò kàn mí n tí ò kàn wọ́ a mọ̀ wò ó gẹ́gẹ́ bí n tí ò kàn ìdọ̀ka pé kínní yìí yóò kàn mí ṣẹ́ kí ni tí mo fẹ́ fi ṣe àníṣe kò kàn mí bẹ́ẹ̀ sì ni kò sí ẹnikẹ́ni tí ọ̀rọ̀ yìí ò ní kàn tó bá délẹ̀ tán torí pé tó bá délẹ̀ a máa kan jẹ́jẹ́ ni mo jókòó mi. Torí tó bá ti délẹ̀ jẹ́jẹ́ ni mo jókòó mi gan ọ̀rọ̀ yìí gan yóò kàn lọ́wọ́ yóò kàn lẹ́sẹ̀ yóò kàn ní gbogbo ara nítorí pé gbogbo wa pátápátá ńlá gbọ́dọ̀ jọ dúró ní ìṣọ̀kan gbogbo wa pátápátá ńlá gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo ń tá à ń ṣe yìí à ń ṣe é fún ìran Yorùbá kí àkóso iyọ̀ ká lè ní àṣeyọrí ká lè ní àṣeyẹ ká lè ní àṣerere fún ìran Yorùbá ni. Ọ̀nà wo wá ni èmi àti ẹ fẹ́ gbà tó jẹ́ wípé a fi wòye wípé ewu ń bẹ lóko ló ń gẹ́gẹ́ fún alára ewu sì ni. Torí pé a gbọ́dọ̀ mọ̀ pé ewu ń bẹ fún ìran Yorùbá torí pé tí ó bá ti mú èmi àti ẹ tí a ò lè mọ̀ wípé ewu ń bẹ fún ìran Yorùbá tó bá ti mú èmi àti ẹ ìfìtá lè gbàgbọ́ wípé lóòótọ́ ìran Yorùbá ń bẹ nínú ewu àjẹ́ wípé kí ni tá a wá ń pera wa ní Yorùbá fún kí ni tá à ń jẹ́ Yorùbá fún nítorí pé n tó yẹ ká mọ̀ gangan àmọ́. Máa sọ fídíò kan wá láti lè jẹ́ ká mọ̀ wípé ìran Yorùbá ti mọ̀ nípa tí a mọ̀ sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ṣáájú káwọn kan tó mú wa wọ́n padà wá ba ayé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ jẹ́sìn ni Awólọ́wọ̀ ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ débi wípé àwọn British wọ́n wá wo àrà tí Awólọ́wọ̀ fi owó kòkó dá lónìí kò sí kòkó mọ́ ó mà ṣe o lónìí kòkó ọ̀ndà mọ́ gbogbo wa pátá la wá dúró lórí wípé àníṣe ń tá a dúró lé òun náà ni wípé a ṣáà dúró lórí epo nígbà tí Awólọ́wọ̀ fi build the first tallest building in Africa, the first tallest building in Asia, the first tallest building in some part of the Europe, some part of the British, some part of Indian, the first tallest building kì í ṣe owó petrol ló fi build ẹ̀ owó kòkó ni. Owó kòkó ọ̀hún Táwólọ́wọ̀ fi build ẹ̀wù Táwólọ́wọ̀ build cocoa house tó wà ní Ìbàdàn lónìí tó jẹ́ wípé the first tallest building at that time ẹ wá wo àtìgbà tí Awólọ́wọ̀ ti build cocoa house yẹn títí di òní tí ìjọba ò dá sí tí ìjọba ò renovate ẹ̀ tí ìjọba ò ṣe kankan nípa ẹ̀ tí wọn ò ya owó kan sọ́tọ̀ wípé ó yẹ kí àwọn fi renovate kódà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan tí wọ́n kọ́ ti pé kó kàn mí sí i
kò yín jẹ kò wó kò wúkọ́, ìyẹn ni wípé those materials tí wọ́n lò sí it is quality ni wọ́n dẹ̀ rí nílẹ̀ Yorùbá ni wọ́n gbé wá látòkè òkun. àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí èmi àti ó jọ mọ̀ wípé ìran Yorùbá ni wá, a gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ọmọ aládé, a gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé n tá à ń jà fún yìí, ohun tí à ń fà lẹ́sẹ̀ yìí, ohun tó yẹ kí èmi àti ẹ tó yẹ ká jọ dúró ká jà fún ni. A sì jà sí nǹkan yìí nítorí pé a máa àǹfààní àti yìí, a máa àǹfààní àti ẹ̀yẹ, a máa àǹfààní àti ọlá àti ọlà tó wà nínú wípé kí èèyàn wà ní kéèyàn ní ìmọ̀, kéèyàn ní òmìnira tara ẹ̀, kéèyàn ní freedom ṣé kí ni o àti lè yan fandafanda fún ẹ̀ láìsí pé wọ́n fipá mú onítọ̀hún. Kí n tó jẹ́ ẹ̀tọ́ ẹ kó tẹ̀ ẹ́ lọ́wọ́ lásìkò, kí n tó jẹ́ ẹ̀tọ́ ọmọlúàbí kó tẹ̀ ẹ́ lọ́wọ́ lásìkò, kí n tó jẹ́ ẹ̀tọ́ tiẹ̀ gangan àti tèmi ńlẹ̀ kóòtù òjire kó má fi dùn wá. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n fi ẹ̀tọ́ wọn dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n ti yọ kúrò níṣẹ́ bí ẹni yọ jìgá. ojú Awólọ́wọ̀ náà rí tó láti rí wípé ìran Yorùbá bọ́ lóko ẹrú, wọ́n dìtẹ̀ mọ́, wọ́n gbógun tì í, wọ́n tún fi sẹ́wọ̀n ọdún 10 lórí wípé tí wọ́n máa plan fún. mo sọ nínú fídíò mi kan ti pé ká ní Awólọ́wọ̀ bá mọ̀ wípé àti fọwọ́ sí constitution tí ìjọba gbé wá ń gbà náà, ká mọ̀ pé ó bá ní kọ́wọ́kọ́wọ́ kan nù ní Awólọ́wọ̀ ò ní gbà. despite pé ó jẹ́ lọ́ọ̀yà, content tí Awólọ́wọ̀ ká òun gan rí ń bẹ̀ wípé if anything is happening within the Nigerian, the federal government have the right to intervene. ó mọ̀ nígbà tí ogun padà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tá ń bára wá jà, ogun tí wọ́n mọ̀ plot sáàrin wa tá wá ń bára wá jà, Takíntọ́lá àti Awólọ́wọ̀ kí ni wọ́n ṣe, gọ́ọ̀mẹ̀ntì dá sí lójijì ni. But Awólọ́wọ̀ was so bold pé òun ní constitution òun lọ́wọ́, àmọ́ ńgbà tó délé ẹjọ́ kí wọ́n sọ fún un, wọ́n ní ṣé o ka constitution rẹ dáadáa ni wípé ká dáadáa, ìwọ náà ka fún rẹ, ó kà wípé when there is a crisis in any part of this Nigerian, the federal government have the right to intervene. But that is why tí gbàgbẹ́ tí wọ́n ṣe intervene láti stabilize peace in that region. láì mọ̀ wípé tí wọ́n mọ̀ ṣe láti lè fi kọ́ńkàlẹ̀ Yorùbá ni, láti lè fi put wa into a cage ni. Yorùbá ẹ jẹ́ ká wòye, agbòmìnira àti ìgbòmìnira, agbòmìnira àti ìgbòmìnira, a gba òmìnira ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960. àmọ́ tá a bá wò ó dáadáa pé ṣé òmìnira tá a gbà yìí ṣé òmìnira ni lóòótọ́ àbí òmìnira? tá a bá wò ó ṣé òmìnira tá a gbà yìí ṣé òmìnira ni lóòótọ́ àbí omi wàhálà? ẹ sì wò ó àwọn tí wọ́n ṣe ìjọba tí wọ́n kálukú tó dúró sí abẹ́ ìjọba tiẹ̀ láyé ìgbà náà, àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kanna tí wọ́n lè bá Awólọ́wọ̀ complete ni, ṣùgbọ́n kí ló ṣe wọn o, ó gbé wọn ṣubú lulẹ̀. ìdí nìyí tó fi jẹ́ wípé ibi tí wọ́n á mọ̀ sí Nàìjíríà lónìí oyè làgbà wò. ẹ jẹ́ ká jọ wòye wípé ṣé àwa gangan là ń pera wa ní orúkọ yìí? báwo la ṣe bọ́nu orúkọ yìí? báwo lorúkọ yìí ṣe wá? ta ló sọ wá lórúkọ yìí? báwo ni a ṣe ń jẹ́ orúkọ yìí? oyè làgbà wò. orúkọ tí wọ́n ń pè wá as Nigerian, arábìnrin kan tí a mọ̀ sí agbẹjọ́rò kan láti ìlú òkè òkun ló sọ wá lórúkọ yìí tí wọ́n ń pè ní Laura Shaw. ó dẹ̀ sọ wá ní orúkọ yìí ní ọjọ́ 8 oṣù kínní ọdún 1897. báwo gan ni arábìnrin ṣe wá rí orúkọ yìí? arábìnrin yìí mọ̀ wípé ààlà tó wà láàrin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá òun náà ni omi tí a mọ̀ sí kíni o, tí a mọ̀ sí omi. ó mọ̀ pé omi yìí tó wà ní Niger River yìí òun náà ni òpin ààlà láàrin ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. ó wá ní kí ni wọ́n fi pín wọn, kí ni wọ́n fi mọ̀ wọ́n, ó wá mú Niger area.
pé ibi tẹ́ ò ti máa jọ jẹ́ Nàìjíríà area rèé, ibi tí nǹkan ti jọ dà yín pọ̀ ní ibẹ̀ ni wọ́n ti yọ Nàìjíríà jáde. Ìyẹn ni wípé kò í ṣe pé àwa gangan jọ jókòó yálà ní Ìgbò, yálà ní Haúsá, yálà ní Yorùbá, kì í ṣe pé a jọ jókòó a jọ sọ wípé àníṣe orúkọ báyìí ni gbogbo wa ó jọ máa jẹ́ tá a jọ gbà fún pé a jọ máa jẹ́ orúkọ báyìí, kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ bá mi ṣètò yìí gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa, torí pé ó yẹ kí èmi àti ẹ lè wòye sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ó yẹ kí èmi àti ẹ lè wòye wípé níbi tá a bára wa lónìí kí ló dé tá a bára wa ń bẹ̀, ọ̀nà wo ńlá gbà tá a fi bára wa ń bẹ̀, kí nìdí tá a ṣe bára wa ń bẹ̀, ǹjẹ́ ọ̀nà àbáyọ kan tiẹ̀ wà fún wa láti lè kúrò ń bẹ̀, ọ̀nà àbáyọ wà fún ìran Yorùbá láti lè kúrò níbi tá a wà yìí níwọ̀n gbà tí a bá ti ṣera wa ní ọ̀kan. Ọ̀nà àbáyọ ṣe kí ni ó wà fún wa láti lè kúrò nínú ibi tá a wà yìí nígbà tí ìmọ̀ wọn, nígbà tí ìmọ̀ wa, nígbà tí òye wa, nígbà tí ó bá ti ṣọ̀kan. Ọ̀nà àbáyọ wà fún wa láti lè kúrò nígbà tí ìmọ̀ wa àti òye wa nígbà tó bá ti ṣọ̀kan á kúrò níbi tá a wà yìí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò wà ní ìṣọ̀kan, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò mọ̀ wípé ìṣọ̀kan nìkan ni ọ̀nà àbáyọ tí a lè fi kúrò níbi tá a wà yìí. A sì gbọ́dọ̀ gbà wípé ìṣọ̀kan nìkan òun náà ni ọ̀nà àbáyọ tí a lè fi kúrò níbi tá a wà yìí. Torí àwọn nǹkan tá a gbọ́dọ̀ nígbàgbọ́, tá a gbọ́dọ̀ gbà nínú ẹ̀ ó ṣe pàtàkì, torí pé tí a ò bá gbà á, tí a ò bá nígbàgbọ́ nínú ẹ̀, tí a ò bá bìlífù nínú ẹ̀, tí a ò bá gbà wípé lóòótọ́ kíní yìí tèmi àti yín ni, kò sí bá a ṣe fẹ́ ṣe. Gbogbo wa gbọ́dọ̀ fi ọkàn sí ọkàn, a gbọ́dọ̀ mọ ọkàn wípé ìṣọ̀kan yìí nìkan ni ọ̀nà àbáyọ fún èmi àti ẹ láti gba ìgbà ara wa kúrò. Ìṣọ̀kan yìí nìkan ni ọ̀nà fún èmi àti ẹ láti mọ̀ wípé lóòótọ́ ìran Yorùbá ni wá. Ó yẹ kí èmi àti ẹ ó lè wòye níbi tí ọ̀rọ̀ Yorùbá níbi tó ti ń bọ̀. Ó yẹ kí èmi àti ẹ ó lè wòye níbi tí ọ̀rọ̀ Yorùbá níbi tó dé dúró. Ó yẹ kí èmi àti ẹ ó lè wòye níbi tí ọ̀rọ̀ Yorùbá níbi tí ó ti ń lọ. Ṣùgbọ́n tá a bá wá kọ̀ láti wòye, tá a kọ̀ láti jókòó ká wòye, a jẹ́ pé gbogbo wa pátápátá la jọ ń ṣe àṣìṣe. Kí sì lóye tí mo ní kó jẹ́ kí èmi àti ẹ ká jọ wò. Kódà tí èèyàn bá ń ṣe iṣẹ́ kan, tàbí tí èèyàn bá rin ìrìn àjò kan, tàbí tí èèyàn bá wà nínú ibì kan, tàbí tí èèyàn bá ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́, onítọ̀hún yóò wòye pé tí mo ń ṣe yìí báwo ló ṣe rí, báwo ni tó wà ń bẹ̀, kí ni progress tó wà ń bẹ̀, kí ni tí mo ń ṣe yìí, kí ni tó mú wá. Nígbà tí èèyàn ò bá wá lè wòye irú ẹ̀, tí èèyàn ò lè jókòó láti wò ó, a jẹ́ wípé onítọ̀hún gangan kò mọ ohun tó ń ṣe. A jẹ́ pé onítọ̀hún kò tètè fi ìrònú àti ọgbọ́n ohun ìwà ṣe ọgbọ́n kó lè bá rí ọgbọ́n gbọ́n lágbàlá àwọn tí wọ́n ní ọgbọ́n, tí wọ́n máa ń fún ọgbọ́n ní ọgbọ́n tó gbọ́n fi ń fọgbọ́n ṣalágbára ní ọgbọ́n tá a fi ń pè wọ́n ní ọlọ́gbọ́n, torí pé wọ́n gbọ́n ṣáájú gbogbo kí ohun gbogbo tó bá wọn ní ọgbọ́n kan tó mọ ọgbọ́n, kí ọgbọ́n gangan tó wá mọ̀ pè wọ́n nínú ọgbọ́n kan tó wá mọ̀ fi inú ọgbọ́n sọgbọ́n tí wọ́n wá ń pè ní ọlọ́gbọ́n ní mọ̀gbọ́n, kọ́gbọ́n bá lè gbé mi náà sọgbọ́n, kí n bá lè bá ọgbọ́n níbi tí wọ́n ti mú mi ọgbọ́n, kí èmi náà lè bomi ọgbọ́n mu, kí n lè bá lè di ọlọ́gbọ́n láwùjọ àwọn tó ní ọgbọ́n, láwùjọ àwọn tí wọ́n ń jókòó sọ̀rọ̀ nínú ọgbọ́n, tí wọ́n ń fi ọgbọ́n sọ̀rọ̀, tí wọ́n ń fi òye àti ọgbọ́n wọn gba èèyàn ní ọgbọ́n ní ìmọ̀ràn, kí onítọ̀hún náà kó lè bá wa ní ọgbọ́n, kọ́gbọ́n ó lè bá wa yí onítọ̀hún po. So dájúdájú gbogbo apápátá ńlá gbọ́dọ̀ jọ wò pé òye ńlá gbọ́dọ̀ jọ mú wò pé ká fi ṣe ọgbọ́n, ká lè bá ní ọgbọ́n nínú ọgbọ́n. Iléèwé àkọ́kọ́ nílẹ̀ Yorùbá àti káàkiri ilẹ̀ Nàìjíríà àti káàkiri àgbáyé àti káàkiri part of the Europe, Awólọ́wọ̀ ní àkọ́kọ́. Máa wá jẹ́ ká lọ wo fídíò tí Awólọ́wọ̀ ṣe nígbà náà àti bí wọ́n ṣe ń bí léèrè béèrè pé Awólọ́wọ̀ báwo ló ṣe ṣe, ọ̀nà wo gan ló gbé gbà tó fi rí kíní ṣe ní àṣeyọrí.
èmi àti ẹ ó yẹ kájọ lè wo òye, èmi àti ẹ ó yẹ kájọ lè mọ ibi tí a ti ń bọ̀, èmi àti ẹ ó yẹ kájọ lọ ronú wò wípé kí ni ohun tí a ní gan láti lò, èmi àti ẹ ó yẹ kí òye jọ lè yé wa wípé ìran Yorùbá ti ń sọlá ṣáájú kí ẹnikẹ́ni ó tó bẹ̀rẹ̀ sí ní sọlá. Ó yẹ kí èmi àti ẹ ó lè rí ìran Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a ń sọ pé a fẹ́ gbà yìí, tá a bá gbà tán ọgbọ́n àti ìmọ̀ àti òye yìí yóò bẹ̀rẹ̀ sí ní kúnnú àwọn ènìyàn, ìran Yorùbá yóò sì jẹ́ aṣíwájú láwùjọ àwọn ìran. Ẹ máa bá mi ká lọ, ẹ jẹ́ ká jọ lọ wo fídíò tí mo fẹ́ mú wá fún wa yìí. Kí ni tí fídíò ọ̀hún, kí ni tó sọ, kí ni tí mo fẹ́ kí èmi àti ẹ tí mo fẹ́ ká mọ̀, kí ni mo fẹ́ kí èmi àti ẹ ká rí wípé ibi tí Awólọ́wọ̀ sìn wá dé ní ti dáadáa ni, kì í ṣe ní tàbúrò. His government pursued a vigorous educational program. It was the first region to introduce free primary education in the Federation. January the 7th, 1955, and the Premier of the Western Region, Chief the Honorable Obafemi Awolowo, broadcasts. He announces the launching of the free universal primary education scheme in the region, a scheme to accommodate 400,000 children in 10,000 schools. It will cost the government over £4 million to provide the facilities, but without them, only 96,000 of the region's children could have been taught in schools like this, owned by the Ibadan District Council. It is the model for the new ones yet to be built. The headmaster admitting the children is instrumental in opening for them and for all the youngsters of the region a new and wider future made possible by universal education. The Premier, the Minister of Education, the Honourable S. Oluwole Owokaya, and his Parliamentary Secretary, Mr. Kensington Momo, visited many places to ascertain the popularity of the scheme. And at Ibadan District School, Mokola, the Minister of Education himself taught the pupils a song. Children of all tribes in Nigeria, Hausas, Igbos, and Yorubas, whose parents have the required residential qualifications in the region, also benefit. And the ministers must have been well satisfied by the many indications of early success. Uniforms are not compulsory, and at the Nawaruddin School, Sabo, the Hausa settlement Ibadan, admission of pupils in native dress is in full swing. The scene is typical of many places throughout the Western region. Each child has his card, which bears a picture of the Premier as a precaution against wrongful admission. At the Ibadan District Council School, Mapo, Chief Awolowo addresses parents and guardians. Some of them had brought their children to the wrong place, and he explains the plan of distribution carefully, pointing out that the school must not be more than 3 miles from the child's home. Unlike some of the newer ones, St. James's School, Okebola, Ibadan, is so well known that the children have no difficulty in finding it. All the buildings are not yet ready to house the many new pupils. Work is well underway at Okefoko, for instance, but in the meantime, the teaching is not delayed. Generous house owners like Mr. J.O. Shobo, an Egba man, permit their houses to be used as schools. The Minister of Education had already said that in order to get the scheme going, he would allow classes to be held under trees, in churches and mosques, and in private dwelling houses.
by the generosity of public-spirited people, the children can start learning immediately, and very keen they seem to be to get on with the job. When the Minister of Education went to UMC practicing school, Okeadu, he met two small pupils. One of them, none other than Tokumbo Obolowo, the Premier's daughter. Her sister, Ayodele, is also being educated here, and to judge by what Mr. Owokoya saw at mealtime, enjoying herself very much indeed. He asked me to be Minister of Education. He agreed to take me as Minister of Education, and I agreed. We worked together for 4 solid years. Right. It was a most exciting period and an historic period because it is not often we introduce universal primary education in the country. So I took the opportunity to read about precedents in various other countries and drew up a plan which took some time to get approved. It was approved. And we carried on and introduced universal primary education, which was successful and was praised not only in Nigeria but in other countries and international organizations. When the Action Group won the general elections in 1956, he was reappointed Premier. Itsukiri dancers performed a dance which in olden days was staged only to celebrate the arrival of an important guest. Elaborate hairstyles of the women and their fabulous jewellery, which one wore gold, silver and coral to the value of not less than £500, certainly made their performance something to be remembered. Next day, the Parliament buildings were the focus of attention as ministers arrived for the presentation of the mace. 2 members of the British Parliament were to offer it, Major Tufton Beamish and Mr. Hector Hughes, and there were guests from the other regions, the Federation and neighbouring countries. The Premier of the region arrived for the ceremony, followed soon afterwards by the Governor, Sir John Randy. The mace represents the authority of Parliament, though this ceremony, more than any other, was symbolic of the transfer of government in the Western region. The Speaker, Mr. R. Ade Doherty, took his place, and as occasion demands, bowed to the House. The delegation from the United Kingdom now entered. Major Tufton Beamish and Mr. Hughes had been chosen to represent the Commonwealth Parliamentary Association, and their presence, as indeed this whole ceremony, was a token of the interest which the Mother of Parliament has in advancing the principles of democratic government in Western Nigeria. Mr. Speaker then welcomed the delegation, and the Leader of the House, Chief Anthony Anahoro, moved a motion of thanks. Move the following motion. We, the members of the Western Nigeria House of Assembly, in Parliament assembled, express our thanks to the British Parliament for the formal presentation of a mace and the gift of a specially bound and autographed copy of Erskine May to this House through the Commonwealth Parliamentary Association, and we welcome this gesture as a token of the friendship and goodwill of the House of Commons towards this House and all the people of Western Nigeria. It is particularly fitting, and it may be regarded as propitious, that the mace, this symbol of our collective authority, should be brought into use at this great moment in Nigerian history when we have just become self-governing in the regional field. But important as the mace is, we must not let its presence here for the first time completely suppress
the value of the gift which we have just received. For if the mace proclaims your officer, it is Erskine May which, among other things, applies the brakes, lest Mr. Speaker himself be tempted to exercise more than his due authority. To this extent, Erskine May is to us here on the floor what the mace is to Mr. Speaker in the chair. It is therefore a singularly apt companion gift on this occasion. I beg to move. The Leader of the Opposition, Alhaji Adegoke Adelabu, seconded the motion. My pleasurable duty as the leader of this side of the House to second the motion which has been so ably moved by the leader of government business. This simple ceremony of the presentation of a mace and a copy of Erskine May's parliamentary practice by the United Kingdom branch of the Commonwealth Parliamentary Association to the Western House of Assembly acquires the halo of a ritual because it is a spiritual endowment of the parliamentary tradition of which the British Commonwealth is the greatest living symbol. And finally, the Premier, Chief Awolowo, spoke in support. Mr. Speaker, sir, it is with very great pleasure indeed that I wish to add my voice to those of the leader of government business and the leader of opposition in their expression of very warm and deep gratitude to the British Parliament and to the Commonwealth Parliamentary Association. I regard this as a great day in an epoch-making period in the life of this region. For today, we have here in our midst the symbol of the Speaker's authority and of the undoubted power and privileges of this House. It is most appropriate indeed that this symbol makes its appearance in this House shortly after our Parliament has become self-governing and independent in all matters between regional competence. The motion was passed unanimously. And with the ceremony over, Major Tufton Beamish and Mr. Hughes returned to their places. Soon they would be going home, but the mace would remain, the property of the House and of the people of the Western region, a thing to be cherished not for its face value, but for the centuries of tradition and the ideals for which it stands. Afterwards, group photographs were taken. The guests posing with the Western Region ministers and officials of the House to provide a historic picture record of a memorable occasion. Òun lẹ́tí wò yìí, Awólọ́wọ̀ ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní January 7, 1955. January 7, 1955 òun ni Awólọ́wọ̀ ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn kíni o, fún àwọn tó jẹ́ pé wọ́n nílò ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ṣe é ní kíni o, ní ń tàmọ̀ sórílẹ̀-èdè ibi tí wọ́n ti bí òun gangan ó bẹ̀ ló ti ṣe. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí òun ló wá jẹ́ pé kì í ṣe pé àwọn ọmọ márùn-ún, kì í ṣe àwọn ọmọ mẹ́fà, kì í ṣe àwọn ọmọ mẹ́wàá, kì í ṣe àwọn ọmọ méje, kì í ṣe ogún àwọn ọmọ, almost kíni o, over 4,000 students, kì í tún wá ṣe àwọn kan títí kanra àwọn tí wọn ò kì í ṣe Yorùbá, àwọn tó jẹ́ Haúsá, àwọn tó jẹ́ Yíbò, òun ni wọ́n jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí débi pé iléèwé kan tá a mọ̀ sí Nasarudeen School tó wà ní Sábó ní ìlú Ìbàdàn, níbi tí àwọn majority àwọn Haúsá yìí tí wọ́n wà ni wọ́n jàǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọ̀hún.
àwọn tí wọ́n ń rúùlù nígbà náà, àwọn tí wọ́n mọ̀ nípa ètò ẹ̀kọ́ àwọn ni wọ́n jẹ́ mínísítà fún education. Kì í ṣe ní ayé òsìn tó jẹ́ wípé ẹni tó jẹ́ mechanic òun ni Nàìjíríà ń lò as a minister of education tí òun mọ̀ kankan tó sì dàbàrú tí wọ́n mọ̀ sí ètò ẹ̀kọ́ ńlẹ̀ Yorùbá. Ó dàbàrú ètò ẹ̀kọ́ lórílẹ̀ Nàìjíríà nítorí pé kì í ṣe fíìdì wọn ò mọ ibi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n wà ní ipò jàǹkànjàǹkàn lónìí lórí Nàìjíríà, àwọn tí ò ní ìmọ̀ tí wọn ò ní òye nípa post tí wọ́n wà ní. Eléyìí tí mo sì lè sọ dáadáa torí pé mo jẹ́ ọ̀kan lára àwọn tó witness irú nǹkan bẹ́ẹ̀ nígbà tí ẹni tó jẹ́ ọ̀gá mi nígbà tí mo ń serve ní Jos kò tíì ní WAEC kò tíì ní SS3 WAEC. Èmi dẹ̀ lọ serve ń bẹ̀ as working as a copper nígbà náà. Èmi lọ serve as a copper ní Jos, kì í tún wá ṣe ibì kan ní government parastatals tá a mọ̀ sí Nigeria Trust Fund, tá a mọ̀ sí headquarter Nigeria Trust Fund ní Jos. Headquarter Trust Fund, Nigeria Trust Fund ní Jos ní headquarter wọn, ibẹ̀ ni mo ti serve. Ẹni tó jẹ́ ọ̀gá mi tó jẹ́ Haúsá tó wà ń bẹ̀ kò tí ì ní education primary, ó ẹ̀ṣẹ̀ ń lọ ni. Can you imagine? Kódà secretary the same thing, ó ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe tí a mọ̀ sí ó ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe tí a mọ̀ sí JAMB tó máa ṣẹ̀ṣẹ̀ fi wọlé sí Jos Polytechnic ni. Intan sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe yìí kò sí nǹkan kan. Ẹ wo ìgbà tí Awólọ́wọ̀ ti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀ Nàìjíríà, ẹ wo the first region. Àwọn wọ̀nyí mọ̀. That is why nígbà tí wọ́n fẹ́ gbé ìjọba kalẹ̀ sí àwọn British tí wọ́n wá bá wa ní Western House of Parliament tí ẹjọ́ sọ̀rọ̀ tọ́rọ̀ dùn mọ́ránmọ́rán, ṣé wọn orí wọn kú ni wọ́n mọ̀ wípé ó yẹ kí àwọn gbé Awólọ́wọ̀ sí ipò. Wọ́n mọ̀ wípé Awólọ́wọ̀ ló yẹ kí àwọn ó gbéjọba fún. Wọ́n mọ ọ̀nà tí wọ́n lè fi ti Awólọ́wọ̀ lẹ́yìn táwólọ́wọ̀ ó sì jẹ́ the first president in Nigeria torí pé wọ́n ti rí iṣẹ́ ribiribi tó ṣe. Then Awólọ́wọ̀ náà prove ara ẹ̀ hàn wọ́n wípé this is what I can do if I become the president of Nigeria. This is what I can offer. I have offered it in my region. And then they are all shocked when we make this man as a governor, as a president, definitely we are doomed. There is no way to exhaust everything, every resources that is that in country. That's ohun tí wọ́n lò nígbà náà tí wọ́n fi ṣe èyí tí wọ́n ṣe ni pé kí oníkálukú kó wà ní ìjọba tiẹ̀. Òun náà ni wípé wọ́n fẹ́ mọ ìjọba tó ní resources jù. Òun náà ló jẹ́ pé tí wọ́n ti sọ kalẹ̀ ní 1835, ọ̀rọ̀ tí wọ́n ti sọ sí wọn sílẹ̀ ní 35, òun ni wọ́n ẹ̀ṣẹ̀ wá implement nígbà tó di 1960. Torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n ń give report ní 1835 tó bá jẹ́ wípé wọn ò bá tẹ̀lé ọ̀rọ̀ ọ̀hún ni Awólọ́wọ̀ ló yẹ kí wọ́n gbéjọba fún. Kò sí Awólọ́wọ̀ win election yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ rí igi ẹ̀ ní òye ló yẹ kí ìran Yorùbá ló yẹ ká wò. Nítorí pé ní ọgbà yìí ṣe rí lọ Macaulay yìí náà ara àwọn ènìyàn tí wọ́n rán pé yàwó náà lọ wo bí ọ̀dọ̀ wọn ṣe rí. Wọ́n ti wá ṣe survey wọn, wọ́n ti rí bí ilẹ̀ ṣe rí, wọ́n ti wá ṣe survey wọn, wọ́n ti mọ àrà tí wọ́n fẹ́ fi ìran Yorùbá dá. Because Lord Macaulay said it in February 2nd, 1835. February 2nd, 1830. Ó sọ, ó ní, I have travelled across the length and breadth of Africa. I have not seen one person who is a beggar, who is a thief. Such wealth I have seen in this country. Such high moral values, people of such caliber, that I do not think we will be able, or that I do not think we will ever conquer this country. Only but unless we break the very backbone of this nation, which is our spiritual and cultural heritage.
Look at it. Their spiritual and cultural heritage. And therefore, I propose that we replace our old and ancient educational system, a culture. For if the African think that, of course, for if the African think that all that is foreign and English is good and greater than their own, they will lose their self-esteem, their native culture. Can you imagine? They will lose their self-esteem and their native culture, and they will become what we want them, a truly dominated nation. Now, àwọn yẹn ni wọ́n wá again, ní wọ́n present ara wọn fún wa as what? As miracle, as angel, as someone who have never committed a sin before, and then they accept wọn nígbà náà. Àwọn bàbá wa wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Níbi tí ìran Yorùbá ò bá wà lónìí, a bá wà ní the most top powerful country lónìí ni. A bá wà ní the most top giant country lónìí ni. A bá wà ní the most recognized country lónìí ni. But see where we are today. Ẹ wo bí tá a wà lónìí. And then ọ̀nà láti bọ́ ń bẹ̀, ọ̀nà láti kúrò ń bẹ̀, òun náà ni tí gbogbo wa wá ń gbà tá a wá ń sàn yìí, láti pé kí àwọn ọmọ wa kí wọ́n lè búrò lóko ẹrú, láti pé kí àwọn ọmọ wa, láti pé kí àwa náà ká lè bọ́ nínú oko ẹrú tá a wà. Ọ̀nà wo láwa gbà tí nǹkan yìí tí yóò fi ṣe ṣe? Òye làgbà wò, ó sì di ọwọ́ èmi àti ẹ. Òye yìí òun náà ni kí èmi àti ẹ ká jọ wò wípé kí ni ọ̀nà tá a tún lè gbà tí ìran Yorùbá tó fi lè bọ́ kúrò nínú oko tá a wà yìí. Ó dọwọ́ èmi àti ẹ o, nítorí pé èmi àti ẹ la ní ẹ̀tọ́ láti ṣe iṣẹ́ ọ̀hún. Èmi àti ẹ la ní ẹ̀tọ́ láti rí i pé ìran Yorùbá ó bọ́ lóko ẹrú. Ó sì di ọwọ́ èmi àti ẹ láti rí wípé àárí dájú wípé ìran Yorùbá àti ìran tiwa àti ìran àwọn ọmọ wa tó ń bọ̀, wọn ò jìyà yìí gbé. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ wò ó, òye ó ní àkọlé ètò tòní. Mo sì mọ̀ pé yóò yí ọlọ́gbọ́n, yóò yí onímọ̀, yóò yí olóye wípé ó yẹ kí ìran Yorùbá, ó yẹ ká wòye ọ̀rọ̀. Ó yẹ kí ìran Yorùbá, torí pé tí ẹlẹ́kún bá ń sunkún, a máa mọ ìdí tóun ṣe ń sunkún. Tí aláyọ̀ tó bá sì ń yọ̀, a máa mọ ìdí tóun ṣe ń yọ̀. Ìbànújẹ́ ò ní tọ́ sí wa o, gbogbo ọmọ kó tó jèrè. Ayọ̀ àti ìdùnnú ni yóò sì gbẹ̀yìn ọ̀rọ̀ wa láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ á múra. Òye làgbà wò, òye òun náà sì ni tó yẹ kẹ́mi àti ẹ tó yẹ ká wò. Orúkọ tí mi yí padà Omoboriowo náà ni èmi ń jẹ́. Ìwọ tó bá jẹ́ pé àkọ́rẹ́ tó ń bá wa wo ètò wa tí à ń ṣe yìí, màá rọ̀ yín pé kẹ́ bá wa subscribe sórí YouTube channel wa. Ẹ bá wa ṣètò yìí, ẹ bá wa pè fún ẹbí àti ará yín, ẹ bá wa comment, ẹ fi àlàyé yín, ẹ fi kalẹ̀. Gbà pé ní agbára Ọlọ́run Olódùmarè yàn. Ń gbàgbé wípé ìnáwó òkú màmá olóyè Sunday Igboho yóò wáyé ní oṣù tó ń bọ̀, ìyẹn ti ṣe February 22 and 23. Òun náà ni ayẹyẹ òkú ọ̀hún yóò wáyé ní ìlú Ìbàdàn. Wọ́n tó bá nífẹ̀ẹ́ sí àǹkárá, tó bá nífẹ̀ẹ́ sí aṣọ tí wọ́n mú, ó lè kàn sí wa. A ó sì bẹ̀ gẹ̀tẹ̀, a ó sì bẹ̀ deliver ẹ̀ síbi tí o bá fẹ́ kí aṣọ ọ̀hún tó o bá fẹ́ kó rí. Títí ìgbà mi tí màá ti yóò máa pàdé. Ìránṣàṣà àpò kì í gbẹ lábọ́lọ́, àpò nìkan wa kò ní gbẹ fún owó, bẹ́ẹ̀ ni ilé wa yóò máa kún fún ayọ̀ àti ìdùnnú. Ó dàárọ̀, kájọ fi ayọ̀ àti ire kájọ fi pàdé. Onílé má relé.
Yorùbá ilé ti yá ná. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àgbájọwọ́ la máa fi ń sọ̀yà. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ọmọ Yorùbá ilé ti yá ná. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsìkò ti tó Yorùbá kárẹ̀lé o. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.